mi mò ń jẹ́ adé ní etí mi ò di etí inú báyìí lejò ń lò ó bẹ́ẹ̀ ni àwa lọ́mọ àgòrò bọ́ọ̀lù bó ṣe pè mí mò ń jẹ́ gbèjègbèjọ. mo ṣe pè ní mò ń jẹ́ tí mi ò dáadé níyìn ó kárí láyé orí rẹ̀ àkànkè òkú rorò kì í kó yẹn jọ ó kárí láyé orí rẹ̀ àkànkè ẹ kú lé o gbogbo àwọn ọmọ káàrò òjíire lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé níbikíbi tí ẹ lè wà tẹ́ tí ń gbọ́ mi ààyè yọ̀wù tẹ́ lè wà tẹ́ tí ń wò mí ẹ kú ilé o gbogbo àwọn ọmọ odù tó dá ìwà ẹ kú ilé o gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà akọkùnrin akọbìnrin akọmọdé akágbà ẹ kú ilé o ẹ kú àmójúbọ̀ lórí ètò ìwé àkàgbádùn. a kú ọjọ́ méjì jọ mẹ́ta tá a ti gbóhùn ara wa kẹ́yìn lórí ètò a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé a kú ọjọ́ mẹ́ta a kí gbogbo a kú ọjọ́ àìkú tòní táwọn olóyìnbó ń pè ní Sunday lọ́nà ọjọ́ àìkú gbogbo apátálá ìkódẹ́gbẹ̀rà gbogbo ohun tó ti dògún náà yẹ nìkọ̀ọ̀kan wa ọba mi òkè yóò bá wa fi ọwọ́ bà á tí ó jìn padà tó ọpẹ́ ní f'Olódùmarè ọba alágbára lórí ohun gbogbo ọba tí kò sí ohun tí ìjọsìn tọ́ sí yàtọ̀ sí òun nìkan ọba tí kò ní kú láéláé olùpèbùbù ẹ̀dá olùpìlẹ̀ṣẹ̀ ọgbọ́n ìmọ̀ òye pẹ̀lú làákàyè ǹjẹ́ yálà ń lórí àgòrò lèmi jẹ́ èmi lọ́mọ àgòrò bọ́gun bọ́ọ̀lù ọmọ ẹgbówó pèké ẹgbọ́ bí ìfọ́síkà ẹni kó sùrọ̀ ẹnu ẹ̀ká gbọ́ tó bá yanu kó tó ibi burúkú ló ń bọ́ sẹ́nu babalá bàbá wọn àgòrò ọmọdèjì ọmọ owó ìyẹ́wọ́ tó ń foró ọ̀pọ̀lọpọ̀ rẹ sí èmi lọ́mọ adéwùyìn ọmọ abọ́lẹ́gbẹ́ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ìsọkùnrin ní ìsọbìnrin ní ìsọmọdé ìsàgbà ní káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé akíyín lẹ́ẹ̀kan sí ẹ̀kọ́ àmójúbọ̀ aláyín orí ètò yìí lákọ̀tún fún tọjọ́ tòní orí ètò ìwé àkàgbádùn yìí láti máa ń mú oríṣiríṣi àwọn ìtàn Yorùbá aládùn tí kò sí ìyàtọ̀ láàrin adùn wọn àti adùn oyin láti máa mú wá fún yín fún ìjẹ̀gbáládùn ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ò bá sì gbàgbé ìwé aládùn tá ń kà lọ ìwé ìtàn Yorùbá tá ń kà lọ òun ni Igbó Olódùmarè tí bàbá wa olóògbé di òfágùn àtọkàn nígbà ayé wọn mo lérò pé gbogbo wa àgbàgbé ibi tá a báwé náà dé a ó tẹ̀síwájú nínú ìwé náà ní kíkà fún wa lọ́jọ́ tòní mo sì mọ̀ pé pẹ̀lú àṣẹ lọ́wọ́ Olódùmarè ẹ ó gbádùn wa bí òyìnbó ṣe ń gbádùn tíì táwọn bàbá wa ń gbádùn ẹ̀kọ́ yẹn gan ẹ kú kalẹ̀. mo lérò pé gbogbo alárẹ́ lágbẹ́ ní a ò gbàgbé ibi tí a ka ìwé Igbó Olódùmarè yìí dé nígbà tí a pàdé kẹ́yìn lórí ètò níbi
tí a kà á dé níbi tí ẹni tó ń sọ ìtàn ara rẹ̀ fún wa tó sọ pé òun fẹ́ ronú lòun fi gorí àpáta lọ, òun sá fún ìjàngbọ̀n nínú ilé, òun pàdé ìjàngbọ̀n níta níbi tó ti ní àlejò àìròtẹ́lẹ̀ tóun ní. Ó kígbe lójijì láìròtẹ́lẹ̀, ibẹ̀ lábàdé. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìwé náà kíkà tó ra àrọ́jọ́ mùsùlùkùn. Ibi tí mo ti ń ronú báyìí ni ọkùnrin náà ti kígbe láìròtẹ́lẹ̀. Ohùn rẹ̀ sì dàbí ìgbà tí jàgídíjàgan ìránṣẹ́ bá dá nǹkan lulẹ̀ láti ibi gíga. Ẹ̀rù bà mí bí ìyàwó ẹni tí ó lọ sójú ogun. Mo sì ń wárìrì bí ìgbà tí alùpùpù tí ó bàjẹ́ bá ń gun òkè. Nítorí igbe ọkùnrin náà lágbára bíi ti kìnìún, ó rilẹ̀ dòdò bíi ti àjànàkú, ó gba igbó kankan bí ìgbà tí reluwé bá ń súnmọ́ etí ìlú tí ó ń fọn fèrè ní kíkankíkan. Àkókò yìí ni mo tó wá wo ọ̀gbẹ́ni náà dáradára. Ìyàlẹ́nu ló sì jẹ́ nígbà tí mo rí i pé ọ̀rẹ́ mi ayé àtijọ́ ni. Ọkùnrin mẹ́ta, àkàrà oògùn, abólójẹkú, ẹni tí ó bá àgbákòjà nínú igbó orúmọlẹ̀, ẹni tí ó rin ìrìn àjò tí òkè lágbòdo bọ̀, ẹni tí ó wá sí ilé mi ní ìjọ́sí, tí ìròyìn náà sì gba gbogbo orílẹ̀-èdè yìí kankan. Òun wò mí, ó bú sí ẹ̀rín, èmi náà sì wò ẹ̀rín ti ẹnu èmi náà jáde. Amúra akí ara wa, kò sì dàgbà ju ti àtijọ́ lọ lójú mi, ṣùgbọ́n ìbọn ọkùnrin náà túbọ̀ dúdú sí i. Ó dàbí aṣọ kíjìgbá àgbàlagbà obìnrin tí wọ́n ti rà kí ìyá mi tó wọ ilé ọkọ, tí wọ́n sì ti pa ní aró ní oríṣiríṣi ìgbà, tí kíjìgbá ilé ní dúdú kẹlẹlẹ. Bẹ́ẹ̀ ni fìlà àkàrà ògùn a máa wù mí, nítorí ìgbà tí òun bá kó ìsáná àti ewé tábà sí inú rẹ̀ tán, tí òun bá sì tẹ fìlà náà sí ìpàkọ́, eléyìí ni a dàbí èso orí igi. Ìgbà tí ó bá sì ń kọjá nígbà mìíràn, tí ó bá tẹ fìlà náà sí iwájú kọ̀ǹgọ̀, eléyìí ni a dàbí ìdí ọ̀pá ìtìlẹ̀. Bẹ́ẹ̀ ni bí ó bá ń ṣe fáàrí nígbà mìíràn, òun á tẹ fìlà yìí sí ẹ̀bá etí, eléyìí ni a sì dàbí akèǹgbè orí ọ̀pẹ. Mo dáhùn mo wípé àkàrà ògùn. Òun náà fèsì, ó ní èmi náà nù. Mo sì tún pè lẹ́ẹ̀kejì, mo ní àkàrà ògùn. Òun náà sì tún fèsì, ó wípé bẹ́ẹ̀ náà ni, máa bá ọ̀rọ̀ rẹ lọ ọ̀rẹ́ mi. Mo tún pè lẹ́ẹ̀kẹta pẹ̀lú, mo wípé àkàrà ògùn. Òun náà bú sí ẹ̀rín, ó fi ọwọ́ so àyà, ó wí tìgbéraga. Ó ní àkàrà ògùn ni mí, àkàrà ògùn ní orúkọ mi, orúkọ ńlá ni mò ń jẹ́, oríkì tí ó rọ̀ mí lọ́rùn ni mo gbà, ìrìn ẹsẹ̀ tí ó yẹ mí ni mò ń rìn kiri. Èmi ni ọ̀rẹ́ rẹ àtijọ́, bẹ́ẹ̀ ni agbára mi kò dínkù, egungun ń bẹ lára mi. Kí ọwọ́ gba àpò rẹ, bóyá ohun ìkọ̀wé lè wà níbẹ̀. Gbọ̀ngbà sọ lónìí, mo ní iṣẹ́ láti rán ọ sí àwọn ọmọ aráyé, nítorí ọ̀rọ̀ pàtàkì ń bẹ ní agbárí mi. Bẹ́ẹ̀ ni ìmọ̀ràn tí ó níláárí ń bẹ ní àtàrí mi pẹ̀lú. Nítorí náà, mo fi orúkọ àwọn ènìyàn dúdú bẹ̀ ọ́, jọ̀wọ́ dọ̀bálẹ̀ lórí àpáta, kí a fi àpáta ṣe tábìlì wa, kí èmi dúró gẹ́gẹ́ bí alága, kí ìwọ dúró gẹ́gẹ́ bí akọ̀wé, kí ewéko igbó gbogbo sì dúró gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ fún wa.
eléyìí nígbà tí ó wí eléyìí inú mi dùn bí ẹni tí wọ́n pè lẹ́jọ́ ẹ̀wọ̀n ṣùgbọ́n tí adájọ́ dá a láre. nítorí mo rí ohun tí mò ń wá mo ṣe alábàápàdé ohun tí ó wù mí. Olódùmarè fi bọ́tà sí búrẹ́dì fún mi. mo kí ọwọ́ bọnú àpò nítòótọ́ mo sì rí ohun ìkọ̀wé kìtìkìtì. mo bá dọ̀bálẹ̀ mo bẹ̀rẹ̀ sí bá iṣẹ́ ọwọ́ lọ. àkàrà ògún rárá fi ìdílé orí àpáta ẹ̀bá ọ̀dọ̀ mi. ó bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ bíi ọdẹ. ó ní àkàrà ògún ni mí nítòótọ́. oníṣègùn ni bàbá tí ó bí mi ṣe. babaláwo sì ni pẹ̀lú. ògún kún inú ilé wa dé ẹnu. bẹ́ẹ̀ ni nǹkan bàmí ń bẹ ní ìkọ̀rọ̀ yàrá. egbògi là ń bẹ lókè àjà. onírúurú ohun alààyè nísìn bẹ ní àgbàlá wa. ẹni tí ó ní wárápá bàbá mi wo wárápá fún un. ẹni tí ó ní sòbìyà bàbá mi wo sòbìyà rẹ̀ sàn. ọ̀kẹ́ àìmọye àwọn adẹ́tẹ̀ ni ó sì ń sọ di gbajúmọ̀ ní ilé wa. bàbá mi fi ìyà jẹ sọ̀pọ̀nà. ó fi àbùkù kan òkè ilẹ̀. ó bá làkúrègbé lórúkọ jẹ́. inú rírun di èrò ẹ̀yìn. orí fífọ́ di ẹni kékeré. ẹ̀yìn dídùn kò lè sọ̀rọ̀. ikọ́ ti sápamọ́. arìn àyà bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀. jẹ̀díjẹ̀dí dákẹ́ minimini. ibà ń rìn tìrònú. ìgbẹ́ ọ̀rìn doríkodò. kúrú náà ń sọkún. egbò ń pòṣé. ifá fa ojú ro. òtútù sì ń káàánú. àṣírí obìnrin ṣe báàrí. wèrè ọkùnrin ń fàrùgbọ̀n. aboyún ń bímọ pẹ̀lú àǹfààní. abiyamọ ń rìn tayọ̀tayọ̀. àwọn oṣó ń túbá. àwọn àjẹ́ ń tọrọ àforíjì. àwọn ẹlẹ́bọ lóògùn sì ń forí balẹ̀ níwájú bàbá mi. ìwọ ọ̀rẹ́ mi gẹ́gẹ́ bí mo ti sọ fún ọ ní ọjọ́sí. ògbólógbàjẹ́ ni ìyá mi. òun a máa fò lọ́sàn-án. òun a máa fò lóru. òun a sì máa fi agbárí ènìyàn mu omi. ìyá mi ti fi apá ọmọdé jẹ àkàsọ̀ ẹ̀kọ rí. òun ti fi ẹsẹ̀ àgbàlagbà jẹ ìrẹsì. òun sì ti fi parí ẹ̀rẹ̀kẹ́ géńdé wa gàrí mu. ìtàn bí bàbá mi ti ṣe fẹ́ ìyá mi yẹ ní sísọ. nítorí n kò tí ì sọ eléyìí nì fún ọ rí. bẹ́ẹ̀ ni ìtàn dídùn náà ni. kò sí nǹkan kan nípa ìgbésí ayé bàbá mi tí n kò mọ̀. nítorí òun pàápàá kò jáfara nígbà tí ó ń bẹ lórí ilẹ̀ ayé. bí bàbá mi ti ń sun iṣu sí iná bẹ́ẹ̀ ni ó ń fi ojú wá ọ̀bẹ. ọ̀bẹ kiri. bí ó ti wà ní ayé nígbà náà a máa tẹ ọ̀rọ̀ yìí mọ́ wa létí nígbàkúgbà pé ọkùnrin tí ó jí ní kùtùkùtù ọjọ́ ayé rẹ̀ tí ó gbé ọ̀ràn obìnrin lé ibi pàtàkì ọkàn àyà rẹ̀ kò ní di pàtàkì láéláé. obìnrin tí ó jí ní kùtùkùtù tí ó gbé ọ̀rẹ́ ọkùnrin lé ibi pàtàkì ọkàn àyà rẹ̀ kò ní di pàtàkì láéláé. ọkùnrin alábòsí tí ó fi alábòsí obìnrin tí ó gbé ọ̀rẹ́ alábòsí náà lé ibi pàtàkì ọkàn àyà rẹ̀ kò ní di pàtàkì láéláé. ọkùnrin alábòsí tí ó fi alábòsí tí ó gbé ọ̀rẹ́ alábòsí náà lé ibi pàtàkì ọkàn àyà rẹ̀ kò ní di pàtàkì láéláé. ọkùnrin pàtàkì tí ó fẹ́ alábòsí obìnrin tí ó gbé ọ̀rẹ́ alábòsí náà lé ibi pàtàkì ọkàn àyà rẹ̀ kò ní lè di pàtàkì láéláé. obìnrin pàtàkì ẹnikẹ́ni pàtàkì tí ó fẹ́ ẹlòmíràn pàtàkì tí ó gbé lébi pàtàkì ọkàn àyà rẹ̀ yóò di pàtàkì láéláé.
bẹ́ẹ̀ ni bàbá mi ń sọ fún wa nígbà tí a wà ní èwe, nígbà tí a bá jókòó sí ibi ẹsẹ̀ rẹ̀ tí a bá ń bá a ṣeré. Bí mo sì ti ń sọ̀rọ̀ yìí, ìwọ ọ̀rẹ́ mi, díẹ̀ ló kù kí omi ó bọ́ lójú mi nítorí mo rántí bàbá mi olówó ayé, arẹwà lọ́kùnrin. Ṣùgbọ́n ó di ọ̀la kí n tó máa bá ìtàn bàbá mi lọ. Ìtàn tí mo sọ fún ọ ní ìjọ́sí tí ìwọ kọ sílẹ̀ fún àwọn ọmọ ará ayé wọn ni, ìtàn ara mi ní gbogbo wọn. Ọ̀rọ̀ díẹ̀ péré ni mo sọ nípa bàbá mi. Nítorí náà, ìwọ ọ̀rẹ́ mi, máa dìde kúrò ní orí àpáta níbi tí o da àyà délẹ̀ sí. Má ṣe jẹ́ kí àyà ó dùn ọ́. Mo mọ ilé rẹ, mò ń bọ̀ wá kí ọ lọ́la. Ìgbà tí mo bá dé, n ó tó tún máa bá ìtàn bàbá mi lọ. Ó dọ̀la o, kí Ọlọ́run jẹ́ kí a fi ire pàdé lọ́la. Báyìí ni ọkùnrin náà sọ. N ò sì rí mọ́. Wéré, èmi náà dìde lórí àpáta, mo gba ilé mi lọ. Lówùrọ̀ ọjọ́ kejì, lẹ́yìn ìgbà tí mo fi mọ́ínmọ́ín mu ẹ̀kọ àgbàdo tútù tán, tí mo jókòó ní tèmi ni mo rí àkàrà ògùn tí ó yọ sí mi kúlẹ̀ bí ẹbọra. Ó tún tẹ fìlà rẹ̀ síwájú bí ó ti máa ń ṣe. Fìlà rẹ̀ rí gọ̀ǹgọ̀ bí ẹnu ẹyẹ. Ìgbà tí mo ti rí àkàrà ògùn ni mo ti mọ̀ pé iṣẹ́ ńlá bẹ̀rẹ̀. Mo kọjú sí ìyàwó mi, mo ní mo mọ̀ pé gbogbo ẹ̀yin ará ilé ẹ ti máa wò ó pé ìsàyí ń pákè lọ díẹ̀díẹ̀. Ó ní mo kọjú sí ìyàwó mi, mo ní tó òun ni kó jẹun kápẹ́ lẹ́nu, òfò ọ̀nà fún òun ni ò jẹ́. Àgbèrò kó nà dáró, àlùkò ń roko ń lọ kó sùn, lèkélèké roko ń lọ kẹfun. Nítorí àgbè ló láró, àlùkò ló lò sùn, lèkélèké ló lẹfun. Ǹjẹ́ títí ìgbà mìíràn tá tún máa pàdé lórí ètò ìwé àkàgbádùn, lèmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ó yí Ọlọ́run nùrù ní àgòrò. Èmi lọmọ tẹdẹ ìkẹ́ ọmọ àbẹ̀jọyè, ọmọ àbẹ̀jọ́sùkú, ọmọ oríire tí ń sunkún ate, ọmọ olúkòǹdú ọmọ èrè níjòmù, ọmọ olútókú, ọmọ olútójẹ, ọmọ ajákùnbọ̀nẹ̀jòmù. Mò ń dágbére fún yín pé títí ọjọ́ mẹ́jọ tá a tún máa pàdé lórí ètò yìí, a ò ní gbọ́ búburú sí ara wa o. A rọ̀ yín, a bẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a bẹ̀ yín, ẹ lọ bá wa like àwọn YouTube channel wa. Ẹ search fún wa lórí YouTube, Oyọ́lọ́hun 88. Tó bá jẹ́ lórí Instagram náà ni Oyọ́lọ́hun 88. Tó bá jẹ́ lórí Facebook page wa ni Oyọ́lọ́hun 88 náà ni. Ẹ bá wa subscribe sí YouTube channel wa, ẹ click lórí like, ẹ bá wa follow Facebook page wa. A rọ̀ yín, a bẹ̀ yín, bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ Olódùmarè á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí. Títí ọjọ́ mẹ́jọ tá a tún máa pàdé lórí ètò yìí, mò ń dágbére fún yín pé ilé ò ní lé yín, ọ̀nà ò ní nà yín, ẹ ní kòkòrò láabi. Títí ọjọ́ mẹ́jọ, ó dàbọ̀.